ninu nkan ti oba mi kan pamoju ninu oro rumo o ni rumo lori oro laarin loko laya rumo ibalopo o ni the cheapest form of rumo tawon yan man kari lati fi ba eni to loruko re je ha o mani mo re ru olon kan mo ti ba joko ri o je yan la won le nikan so fun leti o ni arabirin kan bo ba de yin ele o on rojo yin kiri oni zina yin po ni ma da lohun na fe je nbe ni asi ni ebo je e woro bu nbe ni yen tun wa de oni wa lohun rojo mi ki pe an se sina so fe je nbe ni ko si fun ru re e ri nkan abe ri nkan bo ba ti fe je yan lalaye o ti kini skin olon lo mo ye idile ti an ti fe nu daru obirin ti o se sina won di eru sina ru okunrin ti o se sina won de eru sina ru elomi ti pade ku ojiji nitori pe won paro mo إذ تلقونه بألسنتكم وتحسبونه هينا فهو عند الله عظيم الله نيغba te nsoro baje arin oko laya te fin dale won ru eyin ro pe n to kere ni wallahi n to tobi ni waju olohun lo wa gbe sori internet lo gbe so lo wa mura kankankan iwo to npe nikan se se yera e wo olohun nikan lo le kanti to se omo ya mi ma je kun o da elerunu nitori eni ko nitori ola ni ndi niyan tolorun fi so wi pe gbogbo eje sare mutan kan wa nitori pojo ti lo eru olorun kan ni zamani awon ti won succeed annabi sallallahu alaihi wasallam arabin kan wa iman we oku ni oluberu olorun ni man we ku ama ko se ni saitan o le so si lokan o arabin kan wa ku are wa gba ni aba ni ko we ku arabin ibi to ti we oku yi lo ni emi saitan ba so si lokan pe ah obirin lore wa to bayi tin wu emi obirin na olodun lo moye nkan ti o ti koja labere lo ba mu ikare lo ba fi gba abe obirin pe ori o nsina olodun lo moye sina ti o ti se o gbe wole bayi ikare wonu sabe obirin ni o fe fa owo yen owo yen oyo allah gbogbo ogbon loda owo yen oyo ni ba lo o ba pari wo sita an ka mo be kin lo de olowo oyo ni ohun ba fo abe ni a riru eleyi ri won pa won afa wa awon imamu kan ni ewo kale lo sinku ege owo ti e nkan kan lo sele ege owo e ma be oku ka lo sin awon kan ni rara o abe oku ni ke gbe kowo re o le yo okan na awon imamu lo wa se la kai oni e bi arabirin yi le ero bu wo loro si arabirin ko to di pe nkan yi sele kiru e saba sele ha o le seun oni moronu zina kan ni mo so pe babe re se ri ito gbogbo ere wa latoke dele yi olodun lo mo ye omi ti o ti koja nbi oni nti mo wi na no ni ahan oni towo re ba fe yo e lo tele nti olodun wi nu qur'an olodun ni fajiludu 80 jildatan e ko bi lala jade e lu bi lala 80 won ba ko bi lala jade ni ba bere si lu ngba to pe 80 gerege ni kare yo ku labi obirin allah aye ti e na baje ofura ni awon to nfe no baye won je ni إن الذين يحبون أن تشيء الفاحشة في الذين آمنوا أو يرمون الموزنة أي ميتونية أنتي أفنى لاتما في أسون أكبري كان وبنتي أنتي أجولو برو ألون ألون لون ودوجوتي ألاية بابا تدرجو أكبين ديك ياما إنو أنتي أكباتي جولو تنوا أي واري إنك باري أرو ألون واللي ألون ني ألون إنلو أجيكو يامي لنو أمو مالي كيوني لوني تي وان لوتو واداري وو aseju la won afa ase ni won saseju ni eyan gbodo lu eniyan bi igba teyan lu ewure anabi ri eni to lu ewure anabi se pe fun pita lo lu teti eya bayi ka to wa so pe eyan ama o bi kan o ba sese ese o le se latan won saseju ni ka kilo fun won mo saseju mo eyan afa te wa mura kankan ke fe tule kewu yi ni ile kewu ti over 500 eyan bembe wo won lori line ewo awon omo tin akoleko a ni tori pe enikan mu mi omi pa lori ka so pe eda omi nu le wa mura kankankan bi wo gan se lu omo enu le se ko buruju ban lo o meji lo fin olohun watakulloha akotukoti eberu olohun lododo bolohun se ni ese bi akotukoti yi o ba se se eyin afa e ma lo watakulloha mastataatun bagbara yin ba se gbe ni ke se lo koju be lo ni ti won se o buru ni ki se pe koda bibeli na ni iwere to di sokan omode egba tere ni kun o fi yo baba wa ni olaju aye ogba be mo ni lu oyinbo
awon olu omo awon be to mo to ba yaya kuya ijoba ngba tani ogba lowo ti wa awon ijoba tan pa suspend enikan in to ye ki won wo won owo o ye ki won wo ipe adanwo de ile esin ile ekewu to ye ka won mo gbe eko jade nbe awon omo yahu ti wole ekewu awon court ti wole ekewu te ba ni ro ni mo pa e lo wo film awon omo ti won mu ti won lu awon omo ti won pa han reberebe e ti mo yi pe bele yi oba je court yo si nkan bu kan ni ti pa e lo wo awon ti omo pa won ba ti wa di we ba omo yen se npe de laruba wa eyan omo pa won afa won sise lori won won ko won leko bet ti ewure elekuru kan ba wo agbo ewure yo so gbogbo ewure de lekuru ni allah okan be ni won ti an dasa won yi mo fo ta won omo guys ti won lo pe mo fo o won wa yi si laruba wa wa lastina mina le mo fo fifin mo si ton lanu pe adan wo wo ile ekewu ile ekewu to ye ko ji apere iyan lo ye ki joba wo n to ba mu le ekewu baje to be yen school ti baje tan 20 o ti baje tan 100 Allah bi joba ba n pariwo ki joba gan kun o yera won wo n te dale lo fa gbogbo e o si to mu lu isunsunsun ni ebi n para lu awon omo were n wo depression lati kekere won rogbon da si ile oti ile bi a lo n kaluku omo la won mo n lo won wa idunnu ni gbogbo ona won de poro won ri dunnu won roku eyan won rona ti oda won ri future won posu omo awon to kawe lana orise awon tin ka loni omo nti osele sawon gbogbo eleyun benbe a mojuto ah baba suspend awon afan etete leave suspension e won awon afan ni kan ma dan ru ewo mo kan afan o si mo po lohun yu awon ni tokan nu omo yen bai ku wallahi tan wi ikola mo wi amo nti won se awon omo yen se baje to gani amo lilu yen ti poju ko ba olaju aye mu dur kama yaduru dar man lam yadur kama yaduru dar adaru yaduru alai eyi bi baba se yi be yan ba lohun oni bagba yi on ton won si bagba lo olohun lo mo be lomi se lu omo e labe ele bi timutimu e wa ri teni kan lo kaluku wa fon jade eyin afa e ti e beru olohun ke ti e dawo bo asise yin pe ile ekewu nla yi ogbodo tu ile ekewu nla ni fa e wo ma kewu mi ase lo rerere elomi ti olomo kewu meji ona npariwo to je pe yo kan ti nbe lodo e gba ni won ilu jaleti ope eyan omo idi ti mo fi mo ijo wa ni zumratul mu'mini ijo tori mi o awon eyan ori mi bi mo ti jori afijo ta njo ye wa zirul mu'mini ile ekewu zumra ni mo kokko lo ile ekewu zumra na mo tutun pada wa reko yi mo wa nkekere ngba na baba mi fi sodo afa na mo foko bu won lasiri kolon ba aforijin won amen mo wa kiri eko lo ni jo lodun na lohun eko ati fufu mo mo ba afa se lu awon omo ngba saitoni o gbe bi sese de lese mi ba yo mo ba subu ateko ati fufu ninu gota emi won pada dele ekewu na mo duni aro mo dele baba mi tun ni o pada be emi ibe mo gba sa lo kaduna kin lo lemi lo iberu egba ni allah bo ba ti poju awon mo ni le keko bo ba ti poju yo le awon mo ko le eko ni a ma gbodo mo se ideruba bi igba to je pe as a punish won awon mo na o mo beru e ba si ti ro mo yahu omo court to ti wole ke etete yo kuo e jo pada sile babe ko to so le ke yin loko ile eko miss baudin ni lorin ile eko na oni tukawo amen eyin afa olohun o duo ti yin asise te si eyin na ti keko e ma jeru e o tun sele mo mi ba ni e ma lu awon omo e fi won le e ti o sori ri okuku sori re eko te ko awon omo wallahi han lara won polu gbianju le yin afa yen olohun de ni pada leyin yin wala ti to bi alquran e wa ri ni pari nitori pojo ti lo arini mani lakini mani lakini mani akini mani larini mani gbogbo ni pon mi le la to kede le e oni foju sunkun omo e oni foju sunkun omo e oni foju sunkun omo gbogbo eni pon wa le la to kede le e oni foju sunkun omo waziru muslimin gbogbo your state gbogbo pe adapada sodo olohun beni kan ba nbinu ko yo ojo mi ojo ti osu ti ro ni mi Allah ko ye mi gan mo se nde gbogbo bi mo de mo kan pe mo nbara mi loke ni beni kan ba nbinu mi o gbodo wo be baba wa imam agba le badan mo dupe lowo yin mo dupe ale dupe tan olon ko se wa ni waziru re
tora ro njamba ti o gbe jade pe kulu waziru wasiru ila waziru Musa o ma ke uni o eni o fe je waziru ma ya ya bar maki lowo ti o bo si lowo in lopo weun ma gberu owe nde waju mi lo ka itan dada aba imamu adupe lodo yin aba imamu ni ibarapa won na wa njo yen gbogbo awon imamu tan le wa njo yen na adupe lowo yin olohun ba san yin lesan dada wala ti tobi alquran baba mi olubadan le badan adupe lowo yin baba mi atande ogbon ya bi ona alaafin le yoruba happy birthday to you won tun wa gbe gbogbo ntin je oyo mesi dide wa be ah iku baba yeye ipekun oba e ni de ni eyin wala ti tobi alquran baba mi oni wa si agbaye fodi latu sek muyidin ajani balo mo dupe lowo yin gan baba se wa si njo na omi nbo loju mi baba ran araye leti pe awon afa oyo akeugbagold kin lo si fun won ta wa je pe majority afa oyo gba ti won o le gba temi asin bi kana olodun ni nto afa wa san nuseu e ri ti mo mujo ngba to ba de bi pe gbogbo ewu to se yin to ti re koja awon oro ti dori e da kodo koni ku leyin mo bolowa ba san nuseu mo san nu yin pupo mo ki baba wa mo ki alaja mi kaula on the ojo Thursday timbo oni ojo ye umuli muminin ojo alaruba lati wa ni oke are aro Thursday lago mesan lagbera loke are la mo lo soja balo baba imamu aba si tin ku o ta gboye tan lojo Thursday timbo yi ni o a wa pada si fence center to wa ni express yi sablack ibe la gbogbo awon olorin esin ni anbo nbe iya mi adedibu mo dupe lowo yin olohun je ki e pe fun wa alaja wa keromli ti won se birthday on the 18 October imi na wa nbe mo dupe lowo yin alaja balogun gbogbo eyin alaja alaja asiwaju ajini gbogbo your state alaji mi muti ola oni ma lu mo dupe lowo yin baba wa baba sale muslimi atopo eyan ta le ka koda alaji mi akeusola tan ni ile se caterpillar mo dupe lowo yin akeusola ti no nokag venture alaji mi Dr. Awa Ibrahim ni ma pada sibu baba ba ginib saki ataimo ye eyan ta tun ma ki gbogbo oyo lapapo mo dupe lowo yin o eni fe rale eni fe rale ebe le se akeugbagold dowopo ele tan se promo lowo ni alapako promo yen ti close beta for second kun o se ta fe mu yin na nitori awon ti won bebe ile ta lan se promo re ni ona badan si seyin buy one get one free eka meji logba boba ti san 500 acres anile anile ngbogbo ogboro umura ramadan and umura december o wa be o december 26 lagbera araba ti latik lawa di january 1 as tun de dubai tete wa foruko sile to lati fe close gbogbo nti olo maka esan wo ko to di pari december anything work any wa ya majera kale 0057818180 WhatsApp ni Kenya ra lu oyinbo lo ibi to wa na ni o ti wo ba o ile kewu wa o fe ni e momo yin wa le kewu wa school wa ohun lowo asini boarding to baye ode oni mu gbogbo yin lọlọrun o gbadio ayin o 0057818180 0035066122 alaji mi ka ma ri se loyo alaafin mo dupe o subhan rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi rabbil alamin.